mo ní mo ṣẹ̀wẹ̀ sókí n tó wọlé o. mo ní mo ṣẹ̀wẹ̀ sókí n tó wọlé. mo ní ṣe bóòlù lọ́jọ́ ìbí Bùkọ́lá ọmọ Ọbáfẹ́mi ìyàwó Débọ̀ Ajétúnmọ̀bí. mo lọ́mọ wọn ní kẹ́nẹ́ mo ní o máa gbóhùn ẹnu mi. Happy birthday to you. mo ní ṣe bọ́lọ́dún ló mọ̀ ọdún rẹ̀ lọ́dún káyèrè ó tutù bí òṣèré tí ń bẹ létí omi. wọ́n máa lọ́lọ́ bí omi àfòwúrọ̀ ọpọ́n mo lómi àfòwúrọ̀ ọpọ́n kó sì lè tòrò bí omi yálẹ̀ ẹ̀ta. mo ní káyèrè ó tòrò bí omi yálẹ̀ ẹ̀ta kó dùn gbàbí apárò oyin. mo lọ́dún ire ọdún ayọ̀ ọdún ìdùnnú ló mọ̀ ṣe lágbà Ọlọ́run ọba. mo ní ìrere lónìí o oríire apẹ́rẹ́ oríire apèsè mo lọ́jọ́ ìbí rẹ̀ òní òwá nídọ̀jọ́ ẹkún fún ọ. mo ní bí kú bá ń bẹ̀ẹ́ lóde aya fún ọ bárún bá ń bẹ̀ẹ́ lóde aya fún ọ nípa yẹmí. mo ní wọ́n tó mọ́ lólóbì ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. mo lẹ́wàá rẹ̀ ń tanná jáde. aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ Olúwa Bùkọ́lá. mo ní Bùkọ́lá fi pupa jẹ wọ́n. mo ló fi kébé jẹ wọ́n. mo ló fi gbogbo ara jẹ wọ́n. mo ní ó máa gbóhùn ẹnu mi. mo lẹ́wàá rẹ̀ ò ní ṣamálámálá lọ́lọ́ Ọlọ́run ọba. mo lẹ́ni tó mọ̀ kí ọkọ ṣe Bùkọ́lá mọ̀ kí ọmọ ṣe olóyè ọlọ́gbọ́n. mo lákìkanjú obìnrin ni ọ́ màmá Ṣèyí màmá Yọ̀ màmá Lizzy màmá Dárasími àbúrò gidi ló jẹ́. mo lábúrò gidi ló jẹ́ sí Madam Elizabeth Oyinwọlá. mo ní ṣe báwọn náà lọ́ní kí ọ lọ́ní koríkì rẹ̀ jáde lọ́ní mú ọ̀rẹ́ bàbá tó bí ọlọ́mọ. wọ́n ní wí fún wípé o ní kú wọ́n lò nínú wọ́n lò ní ìdáláàmú tí ń jẹ lẹ́bà ògiri. wọ́n ní wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́. wọ́n ní wàá wá gbó bí olúwọ̀wọ̀ tìrìwọ̀. wọ́n ní ṣé ọwọ́ rẹ̀ wá ní dìṣẹ́. wọ́n lálékún ọlá wọ́n lálékún oore wọn ló ní bẹ́gbẹ́ kó bàtà. wọ́n ní rere lọ́jọ́ gbogbo wọn lóríire apẹ́rẹ́ wọn lóríire apèsè o. ọmọ Ọbáfẹ́mi o mo ní o máa gbóhùn ẹnu mi. mo lágún lẹ́yìn jú ìbàdí àrán ẹlẹ́rẹ̀kẹ́ oṣù o. mo ní o máa gbóhùn ẹnu mi. mo ní ṣe bólúwa lódìrí ẹwà fákúkọ. mo lólúwa lódìrí ẹwà fún ọmọ olóòkìní ọláàrin ọ̀pọ̀ obìnrin. mo ní o máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ̀ndùn o. ọmọ Ìjẹ̀bú o. mo ní jẹ́ ń wá jíṣẹ́ tán ràn mí. jẹ́ ń jíṣẹ́ tí Madam Oyinwọlá ràn mí. wọ́n ní mọ́ rẹ̀lú bàbá rẹ̀. Ìjẹ̀bú o. mo ní mo ṣẹ̀wẹ̀ sókí n tó wọlé. mo ní ṣe bẹ́yìn lọ́mọ eré níwà. ọmọ adún mọ́dé padì rẹ̀ jọ máa dé bá lókun aróra adìyẹ. mo ní ṣe bẹ́yìn lọ́mọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ ọmọ ayọ̀ ọmọ òun ti ń ṣe ni ó lè pa ni. mo ní bàbá wù Ìjẹ̀bú àdìrẹ̀ wíníwíní bó wù Ìjẹ̀bú àdìrẹ̀ wù yìí bó wù Ìjẹ̀bú àfọ̀dúrẹ́ tó kú sọdún Àgẹmọ. ẹ̀lẹ́ o ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ìran Ìjẹ̀bú tí ń fọkọrẹ́ já pè mí. mo lọ́mọ Ìjẹ̀bú mo ní Ìjẹ̀bú tí iná dọ́là kóyìnbó tó dé òyìnbó wa dé tó wọ́ ń wà pọ̀ sí ó wá dowó ẹrú ló dowó ọmọ. tẹ bá ń gbọ́ Ìjẹ̀bú owó kékeré Ìjẹ̀bú owó àfínjú Ìjẹ̀bú owó ìbẹ́ẹ̀dìyàn owó ìtọ̀díyàn owó àfínjú Ìjẹ̀bú tí ń fọkọrẹ́ já pè mí. mo lọ́pọ̀ Ìjẹ̀bú tèmi mo bá ti aká wọn ti kọ́lé lá ọmọ èrè ni o ọmọ adún mọ́dé padì rẹ̀ jẹ́ ọmọ Ìjẹ̀bú ọmọ Awújalẹ̀ ọmọ arólé joyè ọmọ ogun wọ̀yọ̀wọ̀ ọmọ aládìyẹ ògògòmọ̀gà ọmọ dúdú lé kò mọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí pupa tó mọ bẹ́ẹ̀ ṣe kò máa sí nílé ọmọ yẹ ẹ mọ́mọ́ moroko tó ẹ̀yà má ti lọ ọmọ mo ní sunlé mọ́mọ́ lọ́bẹ mo lọ́bẹ tí mo ní kò kú mọ́lé bàbá tó bí lọ́mọ mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ onígbọ́mọdé ọmọ onígbó mọ́wọ́ ọmọ onígbó kan àjòjò gbọ́dọ̀ wọ̀ mo lájòjò tó bá wọ gbòòrò Bùkọ́lá mo lájòjò tó bá wọ gbòòrò lé bàbá tó bí ọlọ́mọ mo lóde ní ẹbọra láàyè. Bùkọ́lá o mo lájòjò tó bá wọ gbòòrò mo lájòjò tó bá wọ gbòòrò mo lóde ní ẹbọra lé bàbá tó bí ọlọ́mọ gangan. ọmọ Ìjẹ̀bú mo ní ṣe bẹ́yìn lọ́mọ onílé ńlá ọmọ aláṣọ ńlá mo lórí ìsàjẹ́ ìdàbí onílé yín tán fi ń pé gbẹ́ Ìjẹ̀bú owó kẹlẹ́bẹ̀ Ìjẹ̀bú owó àfínjú Ìjẹ̀bú owó ọmọdé yín owó ìgbẹ́ẹ̀dì yín owó ìtọ́jú yín owó mo láfínjú Ìjẹ̀bú tí ń fọkàn rẹ̀ já pẹ̀lú. Bùkọ́lá o mo ní o máa gbóhùn ẹnu mi. mo ní mi ò fi ọ́ síkú mi ò fi ọ́ sárùn. mo lágàgàgà rí Ìjẹ̀bú mo ní o máa gbóhùn ẹnu mi. mo ní kó ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn ìlàwùjọ láéláé pa. mo ní gàrí Ìjẹ̀bú mu ní púpọ̀ o. mo ní ṣe bá ọmọ Ìkẹ́nẹ́ ni ọ́ mo lọ́kọ̀ọ́ wá gbé mi para. ọkọ̀ wa gbé mi para délùú Ìkẹ́nẹ́ o. Ìkẹ́nẹ́ o mo ní ilé ọlọ́sàn yìí ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ akẹ̀sán baálé ọjà.
oníṣe bẹ́ẹ̀ náà lọ́mọ Aládéjọbí olókè ń bọ̀ tálẹ́rù nílé bàbá tó bí lọ́mọ ìkẹ́nẹ́ ẹ̀rẹ̀kẹ́ níbi owó tí ń gbé sọ àkẹsàn ni wọ́n bá lé ọjà oní bàbá rẹ̀ gbẹ̀bí ewúrẹ́ tán wọ́n ló gbẹ̀bí àgùntàn oníṣe bẹ́ẹ̀ náà lọ́mọ káfọ́ pa wa ká fẹ́ jẹ̀ wá ká dọ̀ panu ká dẹ̀jẹ̀ nù káwá wakọ̀ oníkáwá wakọ̀ mo ní ká fògèdèǹgé ń jẹ́ owó wakọ̀ délẹ̀ ìkẹ́nẹ́ nílé bàbá rẹ̀ gangan mo ní sọmọkòrò lànà jẹ́ ń sáré fẹsẹ̀ kan dé Ṣàgámù tí ń ṣe lé àwọn ọkọ rẹ̀ ọmọ Ìṣàgá olómù ọmọ gbogbo ẹ bọra mo ní ṣe báwọn lọmọ ìmọ̀lé tí kì í jọ gẹ̀dẹ̀ àgbààgbà ọmọ ìmọ̀lé àbálẹ̀ ẹ̀jẹ̀ ọmọ ẹlùkù mẹ̀dẹ̀mẹ̀dẹ̀ nílé ọkọ rẹ̀ ọmọ lọ́nà ọ̀la onílé owó tó tilẹ̀kùn mẹ́gbẹ̀rún ọ̀kẹ́ o oní tó wá ń gbé ńláńlá owó pamọ́ oní tó fi ń ṣìkẹ́ àyà tó fi ń ṣìkẹ́ ọmọ ṣìkìṣìkì mọ́ mi owó dé nílé àwọn ọkọ rẹ̀ ọmọ Balógun dòdò ń dá wà o Bùkọ́lá o mo ní mo ti jíṣẹ́ tán ràn mí happy birthday to you mo lọ́jọ́ ìbírí òní ìdọ́jọ́ ẹkún fún ọ lágbẹ́ Ọlọ́run ọba kò ní ìdọ́jọ́ ìbànújẹ́ lórúkọ Ọlọ́run ọba mo ní from T&K Voices from T&K Voices we wish you happy birthday long life and prosperity